على رسول الله وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Àbẹ̀lọ́ ọba òjò ló ń rọ̀ yìí. Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ ká mọ̀ pé bójò bá ń rọ̀ láwọn àsìkò tọ́lọ́run ọba tí ma ń gbàdúrà ní ìkẹ́ Ọlọ́run ọba tí ń rọ̀ yìí, Allahumma sayyiban nafi'an, ẹnìkọ́lọ́run ọba ó sì jẹ́kẹ̀ fún gbogbo wa náà, ó gbàdúrà wa, ó ṣe nǹkan rọrùn fún wa, ó má ṣe òjò náà níyà fún wa. Question aláwọ̀kọ́ tó wà ní báyìí, wọ́n béèrè wípé àwọn àtàwọn ọmọ ìyá kan jọ ń discuss pé wọ́n wá ní irú táwọn èèyàn máa ń sọ láwùjọ wa pé àwọn àsìkò kan ń bẹ táwọn nǹkan kan ń bẹ tí máa ń ṣẹlẹ̀, pé ṣé èèyàn náà gbọ́dọ̀ believe pé bọ́lọ́run ọba ṣe dáwọn àsìkò yẹn ni, àbí téèyàn bá believe èèyàn ti kó sí in tí Ànábì ní a máa ṣe tápẹ́ ní tàtọ́yòrò. Òun ni wọ́n mú látàrọ tọ́ìrù ní ẹyẹ. Lásìkò jàhílíyà táwọn lágbàwá bá fẹ́ ṣe anything kan bá fẹ́ jáde, wọ́n mú ẹyẹ báyìí, wọ́n á jù, tán bá tró rẹ̀, tẹ́yẹ ẹ̀yẹn bá fò lọ apá àlàáfíà dàdí sapá òsì, wọ́n á gbọ́ yé ń bẹ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe yẹn káwọn má ṣe, pé bad luck ni. Tí ẹyẹ ẹ̀yẹn bá fò lọ sí apá ọ̀tún, wọ́n á gbọ́ yé ń bẹ̀ pé nǹkan yẹn good omen ni, dàdí sign dáadáa pé táwọn fẹ́ ṣe nǹkan tó dá káwọn ṣe. So báwọn Lárúbáwá ṣe níbi ìfẹ́ ìgbà tí Islam dé, tẹ́yìn náà bá wò àkọ́kọ́ tó kọ́kọ́ ní issue níbi ọ̀rọ̀ yìí ò ní wípé kò sí líǹkì láàrin ẹyẹ ń fò, ó fò sápọ̀ ọ̀tún, ó fò sápọ̀ sí pẹ̀lú tọ́lọ́run ọba fi ń decide kádàrá, then kéèdẹ̀ tó fi sábàbí tó hàn fàrúgbà tí Islam dé, Islam bà gbogbo ẹ̀ jẹ́, Islam wá rí tẹ́ nǹkan. Torí pé bọ́ bá ju ẹyẹ tó bá bọ́ sápà àlàáfíà, wọ́n ní nǹkan burú ni. Islam sọ pé kán má believe. But Islam rí tẹ́ tèyí tó ṣe wípé good omen. Èyí tó jẹ́ good omen. In tó fà tí Islam fi rìtẹ́ ní pé Ọlọ́run ọba tó kó jẹ́ sábà bí albarka táà mọ̀ fi tọrọ àdúrà. Ipé bá ti rí báyìí nǹkan kágbà fi tọ̀ kágbà Ọlọ́run ọba kára ìdábì tọrọ àdúrà bá gbé bí nǹkan ṣe rí Ọlọ́run jù kó rí bẹ́ẹ̀. A good example. Ànábì sallallahu alaihi wasallam ní ìgbà tánàbí lọ́dún ẹlẹ́ẹ̀kẹfà tánàbí kò ní Madina tó fẹ́ wọ Mákà, tánàbí lálàpọ̀ wọ Mákà, tí wọ́n padà kọ Treaty of Hudaybiyah táwọn kèfèrí òjì kánàbí wọlé. Bó tẹ̀lé pé kèèso ogun ni wọ́n intend láti lọ́jà, bọ̀tẹ̀ ẹ̀rú bá àwọn kèfèrí tó bóyá ogun lànàbí ń kó bọ̀ wá. Àwọn kèfèrí wọ́n rán àwọn èèyàn ńláńlá náà Quraysh wá sọ́dọ̀ Ànábì, ẹbá sọ̀rọ̀ ẹmọ́jọ kó wọlé, ó bá wọlé yóò dìjà, tó bá wọlé yóò fà wàhálà. Ó rọ̀ Ibn Mas'ud wá náà tó wá. Ìgbà tí wọ́n wà padà wá rẹ̀ tán ráwá, wọ́n wá rán Suhail ibn Amr. Bára mi ṣe rí tí Suhail ibn Amr wà ní ìdá, Suhail wọn ráwá, sahula amru. Ọ̀rọ̀ yìí ti di rọrùn. Ànábì mú ọ̀rọ̀ yẹn níbi ó kọ Suhail. Suhail lọ́dọ̀ Lágbáwá gangan nípìnlẹ̀, ó kọ ìràwọ̀ kan ni. Ó kọ ìràwọ̀. Wọ́n máa ń rò pé Suhail àti Thuraya. Thuraya yẹn lẹ rí táwọn tán ṣe fóònù ńgbà kan pé wọ́n pé Thuraya. Thuraya then Suhail.
So different ìràwọ̀ ni ọ̀kan yọ ní apá ọ̀tún, ọ̀kan yọ lápá òsì, ọ̀kan yọ ní east, ọ̀kan yọ ní west, tó pé wọ́n sábà meet. But ó kọ yẹn root word rẹ̀ ní nǹkan rọrùn, káfí sahal nǹkan tó rọrùn, suhail nǹkan tó rọrùn kékeré. Bọ́lá bí ṣe rí pé nǹkan rán wá ó kọ tí ń jẹ́nu tó pé ó kọ tó dáa ni. Ànábì náà fi tọrọ àdúrà pé tó bá ìgbé suhail wọn bá lára dẹ̀ sáhùlà amru, ọ̀rọ̀ yìí ti rọrùn, kò ní sógun. Ìyẹn ni à ń pè ní alfa'al al-hasan. Alfa'al al-hasan, that is kí èèyàn kó wo sábàbí tí ó líǹkì àmọ́ tó nítumọ̀ dáadáa, kéèyàn wá fi wíṣì dáadáa fara rẹ̀. Ìyẹn Islam retain. Àmọ́ kó retain títí tèyí ti bìlífù títí taburú, tó pé ordinary lè kèé ṣe sábàbí tó líǹkì. Àmọ́ torí pé Ọlọ́run ọba Islam náà fẹ́ kí dáadáa máa pọ̀, ó retain títí èyí tó dá. So ìtẹ́yà náà lè ṣe ni èyàn jáde nísìnyí, nígbà tó jáde wọn ni ta ni mo ọkọ̀ mìtì wọn ni mo mìtì Maimun mi ni Mubarak, ẹni tọ́lọ́run bá fi blessing sí lára. Maimun mo pàdé láàárọ̀ yìí pẹ̀lú ògbọ́ Ọlọ́run, yóò mú Ọlọ́run fi bá mi lò, that is baraka Ọlọ́run fi bá mi lò. Ìyẹn Islam aláwẹ̀ nítorí dáadáa tó fẹ́. Kódà torí ẹ̀ òun ni Islam fi blọ́ọ̀kù pé àwọn ọkọ̀ kan bẹ táwọn Lárúbáwá ò gbọdọ̀ máa sọ àwọn ẹrú wọn. Ẹrú làwọn ọkọ̀ yẹn wà fún nípínlẹ̀. Àmọ́ torí pé àwọn èèyàn tí ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n jẹ́ èèyàn rí, àwọn padà wá ń sọ fáwọn èèyàn tó ń ṣe ẹrú náà. Nípínlẹ̀ Lárúbáwá kìí sọ ọmọlúàbí ní náfẹ́, ẹrú ní pè ní náfẹ́. Nípínlẹ̀ Lárúbáwá kìí sọ ọmọlúàbí ní yàsáàrù. Náfẹ́ mi ni nǹkan tó wà beneficial, yàsáàrù mi ni ìdẹ̀kùn. Nípínlẹ̀ Lárúbáwá kìí sọ ọmọ ní rọ̀bá, ọmọlúàbí. Ẹrú rọ̀bá mi ni èrè. Àwọn ẹrú wọn náà máa ń sọ bẹ́. Ànábì wa lóhun ti fẹ́ ìntẹ́ndì pé ká má sọ àwọn ẹrú wọn láwọn ọkọ̀ yẹn mọ́, bàtà níbi ò padà blọ́kẹ̀. Kí ló fà? Ó ní pé ẹrú Lárúbáwá ní bìlífù pé in tí ń dìtámì bóhun ṣe ń so ọmọ tẹ̀ tó bá bí gẹ̀gẹ̀ tí ìṣẹ́rú yóò sọ láwọn ọkọ̀ tó lé, àwọn ọkọ̀ tó lé ló máa ń sọ. Ká ní kí ló kọ ọmọ rẹ̀ yóò ní harb ní ogun. Kí ló kọ ọmọ yóò ní Abbas, tábẹ̀ ní Abbas ẹbá ti wọ Abbas àwàtàwàlà. Abbas àmì ní pé ó flan ojú, that is ẹni tó ṣe pé gbogbo ìgbà ó máa ń lejú ní pé kó fi lè mọ̀ pé kò bá wọ lọ. Yóò sọ ọmọ ní Hamza mí ní kìnnìún, Usama náà mí ní kìnnìún, Hafsu náà mí ní kìnnìún, àwọn ọkọ̀ ńláńlá báhùn ni ó sọ. Wọ́n wá bí pé kí lé tó ń sọ bá wọn ni innama nusammi abna'ana li aduwwina. Ta bá fẹ́ fáwọn ọmọ wa ló kọ torí àwọn ọ̀tá wa ní ma ń dìtà ní ó kọ tá fáwọn ọmọ wa. Pé kí wọ́n pa bàbá bá sínú o, mọ́ fi lọ̀kulọ̀ lọ́hùn, bàbá harbun o, bàbá sọ́harun o. Bọ̀ tó bá ti kan ẹrú àwọn táwọn ní bí ìpé dúkìá lẹ́rú jẹ́ fáwọn, àwọn ọmọ wa ń sọ wọ́n ló kọ dáadáa, wa nusammi yàní gilmana ní àti àǹfọ̀sẹ̀. Àmáwọn ẹrú wa ta bá ní fara wa là ń sọ ní táa fẹ́ káwọn ẹrú wájí. Mo fẹ́ kẹrù yìí kó jẹ́ baraka, mo fẹ́ kẹrù yìí kó jẹ́ rọ̀bá, kó jẹ́ èrè fún mi, mo fẹ́ kẹrù yìí kó jẹ́ náfẹ́ fún mi. Àwọn ọkọ̀ tán máa ń sọ̀nà. Ànábì wa fẹ́ wọ́nù wọn pé ká má sọ àwọn ẹrú wọn ló kọ yẹn, ma dẹ́sà púpọ̀ tó dáa ni. Why? Ànábì ní torí pé àwọn ẹrú wọn ni wọ́n máa ń bẹ̀ iṣẹ́ jù, náà máa ń pè jù. Ó kọ̀ ni wọ́n sì máa ń pè wọ́n. Téèyàn bá wá sọ ẹrú rẹ̀ nísìn báyìí kan sọ pé èèyàn sọ ní baraka mi ni blessing àbí. Kí ọ̀gá ẹrú wá ní àfáàmà baraka, ṣé baraka wà ń bẹ̀ yẹn? Wọ́n ní baraka ò sí lé, kan wá ní ńlá. Ìjọ ìjọ níbi pé wọ́n ń ṣépè lera wọn. Àwọn sọ ó kọ dáadáa ṣùgbọ́n nítorí pé ẹni tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ tó máa pè ní pé wọ́n ni kò sáàbàrákà mẹ́wọ́n, kò sáàbàrákà bí é pè ní lànà ìfẹ́ fi blọ́ọ̀kù ẹ̀, bànábí ò gbàdà blọ́ọ̀kù ẹ̀. Tọ́ kí là ń wí o ní pé wọ́n retain àwọn ó kọ dáadáa kó fi lè serve as alfal al-hasan, just like pé sábàbẹ̀ lè má clear, ó lè má link.
nítorí pé dáadáa ní Islam fẹ́ àmọ́ Islam blọ́ọ̀kù tèyí tó jẹ́ taburú torí ká má fi líǹkì bìlífù ma kó ní kọ́ sàbúrú tó bá ti wá rí bẹ́ẹ̀ ṣe rí anytime tá a bá ti ń sọ àsìkò tó bá ṣe wípé incident tá a bá ń sọ nípa àsìkò incident tó ṣe wípé sábà bí incident yẹn máa ń pọ̀ lásìkò yẹn bá ní wípé nísìn ìṣẹ̀lẹ̀ bá ní yóò ṣẹlẹ̀ lásìkò yẹn sábà bí tí ó kú ṣẹlẹ̀ yẹn wá àsìkò yẹn ló máa ń pọ̀ láti ń sọ wípé àsìkò báyìí nìkan yìí máa ń ṣẹlẹ̀ no problem ẹ kí n fún example nísìn báyìí tó bá ti dàsìkò ooru ìgbà wọn ni cases meningitis máa ń pọ̀ meningitis ni àìsàn tí ọrùn wà stiff yírùnyírùn kọ̀ní tó sẹ́ sí ń fà ó ni pé bacteria kan ní ń kọ́ọ̀sẹ̀ ooru ni sábàbí tí máa ń jẹ́ kí bacteria yẹn kó pọ̀ kó grow so ìtumọ̀ ẹni pé tí season tí kíní ẹ̀ bá ti dé I expect pé bóyá kí bacteria yẹn náà kó pọ̀ kó cause disease bẹ́yàn bá sọ pé torí reason yẹn bá nípa nǹkan báyìí máa ń pọ̀ lóṣù báyìí sóṣù báyìí tó pásìkò ooru ni no problem òun try láti ṣe cause and effect nìyẹn cause effect relationship ló ń ṣe pé tí cause bá wá effect máa ń tẹ̀lé no problem ìyẹn just like báyìí pọ́tọ̀ àsìkò kìíní kan lòjò máa ń rọ̀ àsìkò kìíní kan máa ń ṣe ìtàwọn èèyàn ti sábà bánu ìyẹn lọ bẹ́ on the other hand àwọn nǹkan bẹ̀tẹ̀ pé tàà máa ń lọ máa àsìkò kan tó tó pé actions wà ní ń fa táwọn kìíní yẹn fẹ́ ń pọ̀ lásìkò yẹn ó ń lọ December September tàà ń wí tí bá ti ń di September tàà ń sọ ní September October November àwọn bàbà tàà ń wí yẹn ìtí ń lọ parí ọdún àwọn èèyàn máa ń travel gan nígbà tó wà ní o ibi tó ti bẹ̀rẹ̀ nígbà tó wà tẹ́lẹ̀ àwọn èèyàn tó bá lọ lé December ìlú ní ó ti máa prepare kalẹ̀ yóò ní wá di kóṣù kan yóò ti máa kó gbogbo ẹrù now táwọn èèyàn bá ti ń pọ̀ tán bá ń travel kan tó yẹ pé tẹ́lẹ̀ lóṣù kan èèyàn 50 ló ń travel ó wá dásìkò yẹn èèyàn 1000 travel ṣe rí tó bá ṣe pé èèyàn méjì ní bá ń kú ní èèyàn 50 tí ń travel tẹ́lẹ̀ tó pé nọ́mbà ti pọ̀ nọ́mbà àwọn tí wọ́n máa kú náà yóò pọ̀ yóò wá jẹ́ ká ní impression bí pé oṣù ní ń kọ́ sí pípa whereas action ti wà ló nídi oṣù ẹjẹ́ fún example mi a sọ pé tó bá ti di January àwọn èèyàn lówó lọ́wọ́ àbí sẹ́mọ̀ tó bà wọ́n ti náwó ní December January kẹ́kọ̀ọ́ ní mọ́ wá ọgbọ́n ìwọ̀n mọ́fọ̀ọ́dún tí December wò ó ìtún nígbà kan náà táwọn èèyàn lówó lọ́wọ́ wọ́n ní wọ́n sanwó school fees àbí so irú àwọn wọ̀nyẹn àwa làwa ń fi oṣù lẹ́ẹ̀mọ̀ actions tó ń ṣẹlẹ̀ lóṣù yẹn àbí ìfọ́ oṣù yẹn ló mú wá tẹ́pẹ́ yẹn lẹ́ bá ń wí no problem àmọ́ kò kàn wó oṣù sísìn kò ní sórí December yìí o ní ma ń pààyàn December pààyàn o ẹ̀yin ó sì ti rí pé àwọn road safety náà àwọn náà di sọ́dọ̀ oúnjẹ wọ́n ìsọ́jú iṣẹ́ tó bẹ́ẹ̀ tí ma ń pariwo àwọn bàbàràbà ní ma ń pààyàn òun náà rárá kóra rẹ̀ sójú títí dáadáa wọ́n sì rí manage anybody tó náà bá wo statistics yẹn látìgbà tí wọ́n ti rí pé àwọn èèyàn ń pariwo December especially last year tó tẹ̀lé láti bí ọdún 5 sísìn number of casualties tí ń ṣẹlẹ̀ as a result of accident dínkù so actions àwọn èèyàn náà ní ń fa àwọn nǹkan tá ń lẹ̀ máwọn oṣù kankan ò fẹ́ kan ní aburú kankan in the south pé a sọ pé ẹ̀sìn ló sọ pé tó bá ti di oṣù báyìí ló kò sí ó dẹ̀ èyí tá a bá níjọ́ nǹkan táwọn bàbá máa ń sọ báwọn tó bá máa ń gbọ́n sọ yìí wọ́n mọ́ pàlọ̀ àlàlùbá kan ní àlàlùbá kọ́kọ́rọ́ tàbá rẹ̀ tí ń gbà wọ́n mọ̀ pàlọ̀ àlàlùbá kọ́kọ́rọ́ kan sọ́fàrù ni àbí wọ́n ní àlàlùbá tó bá parí oṣù sọ́fàrù nǹkan báyìí ó ṣẹlẹ̀ irọ́ ni kò wà sahí ànábì ò sọ so àkẹ́nìkan wọ́n ṣe ó ti ní nǹkan tó wọ́n ṣe wọ́n ni wọ́n yẹn nábílà kan wọ́n mú àlùbọ́sẹ̀ iléwé kan wọ́n àwọn kìíní kankan irọ́ gbogbo ẹ̀ kò sáwọn ọjọ́ kankan nínú ẹ̀sìn tí ànábì sọ pé àwọn ọjọ́ yìí àwọn ọjọ́ tí ò dáa ní àwọn bábá ọ̀dá ṣùgbọ́n àwọn ọjọ́ tó pé sábà bí tí ń mú nǹkan tí ò dáa ó lè wà ń bẹ̀ so tá bá ti separate tá bá ti mọ̀ pé sábà bí báyìí láàrin ìfáà sí tó wá pé nǹkan tó bá ipá wá lè prevent ara wa ń bẹ̀ nìkan prevent ara wa èyí tó bá ṣe pé àbá lè prevent ara tó bá sọ pé bọ́yá Ọlọ́run ló fi síbẹ̀ a nídìí ẹ̀rí
tí ó bá ti sẹ́ẹ̀dì ńkọ́ bídà àní láti believe ẹ̀ kọ́lọ̀ bá kó fún alágbóyè ẹ̀sìn náà